a se yanu ninu aye mi eje so fun baba tori abuje se ri kekere a lo ngba to di 28 mani kin lo si jebu yona yan ti jina ju baba o le lo jebu o kini baba fe lo se nje eko fe lo se labuja mo gba ti won mo fun mi lowo mo lo ngbo di 28 ti mo gberi si fun won ah mani kin ma lo joko na awon o pe mi to di 28 mo ti mura bi ti mo fe lo ja mo ba ni mo ba pe baba pe ago pe ka ma bo logbo mo so ka go merin o tolu mo ni mo gbe mo fowo mo to si esa na mi mo ba to sokun kiri adugbo mo se sokun kiri adugbo asa lo a lo abuja a lo abo oju oko mi sati ri na ba be se o oju won ti ni oju mejeje a tun pada lo ni 20 ni on the 30 baba se gudugudu meje yaya fun wa gbogbo olu lo pejo sibe be se fun wa lo nje obi oni pa yin o ebi ale obi aro ni pa yin o o ti e wa to wa je be owo olowo ese lese mo wa gbogbo omo mejeji ti mo bi lo ti ku yin ni kankan iyen gangan lojo re mi o gbe mi debi bayi mo si ra nu gba tori won debi ri yin debi asoyo kan na mo tun gbe lu abuja tori won mo pe ma tele won baba se yanu fun mi o ojo yin o dale o eni rare o ati yawo yin atawon omo yin o Jesus oju onu yin o ni foju ti to ni fo o Jesus e se gan o amen the Lord that the Lord restore the sight of his husband through baba Shebeba and also bless her and the family with food and other things. To all this she is giving God the glory. Hallelujah. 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 Eyan bi ama ko sami parents say amen to this. Oh, ni so for mo. Amen. You will not lose your children in Jesus' name. Amen. Amen. Ekeji. Number two. Oh, ne follow you. Amen. Jesus. You will not go blind in Jesus' name. Shari adu abigba. Prayers have been answered. Odadro. Odadro. It stands alone. Iranlowo. Help as well. Odadro. Stands on its own. Ipo keyan mo iran ipo okunkun ni